kalẹ̀ àwọn ni ọmọ bá ń ta àwọn ni ọmọ alójòjòye àwọn lọba alágẹmọ mẹ́rìndínlógún àwọn lọba ẹlẹ́kìyẹ ògògò màgà wọ́n ní àdìyẹ́bà ló parọ́ rẹ ti yẹ àwọn lọba onígbò máde máde àwọn lọba onígbò máwọ̀ máwọ̀ wọ́n ní òrìṣàjẹ́ dàbí orílẹ̀ ni wọ́n pe bàjẹ́ bó wọ́n ní èmi tẹ̀lẹ̀bẹ̀jẹ̀ fún owó àwọn lọba èrè ní wà bẹ́ẹ̀ ni àwọn lọba ní súnlẹ̀ wà lọ́bẹ̀ ọbẹ̀ tí bẹ́ẹ̀ lọ wọlé bàbá tó bí lọ́mọ àti ìlú ìfẹ́ òòyẹ̀ níbi ojúmọ́ ti ń mọ́ wá bẹ́ẹ̀ ni ibẹ̀ ni bàbá mi Adesina Adédìlé ti wá wọ́n ní ọjọ́ ká ṣe rẹ̀ mọ́ rẹ̀ mi ògbó rẹ̀ Adewunmi.
Ẹ bí ọ̀pọ̀ ẹ̀dúgbẹ́ lọ́wọ́ mi, àwọn ènìyàn.